meji na ni iran eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaiye oluwa ohun ti mo nse je opojo ohun to nse mi meji na ni iran eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaiye oluwa ohun ti mo nse je opojo ohun to nse mi mo ṣàfà má fà lọ́hùn ọba tó ní mí ọba tó ní kí n ké pòun tó lóun adá mi lóhùn oore tó ṣe fún mi ọlọ́run mo wá dúpẹ́ ẹ̀rí kíkan dídùn lábálẹ̀ ayé láàrin méjèèjì láti má gbáyé ẹni tó kọ́lé o tó kọ́lé tó fẹ́ ṣì ó ń ṣe nǹkan ni èèyàn tó ra mọ́tò ó ń ṣe nǹkan ni ẹni tó lọ mẹ́ka tó dé tó fẹ́ ṣàjọyọ̀ ó ń ṣe nǹkan ni ẹni tó bímọ tó fẹ́ fò ó ń ṣe nǹkan ni ẹni tó rí físà tó ń yọ tó mí dunnú ṣe mọ̀ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ó ń ṣe nǹkan ni ẹni tó mọ kú fún nǹkan ṣe yẹn ni ẹni tọkọ kú fún nǹkan ṣe yẹn ni ẹni tó gba mọ́tò lọ́wọ́ ẹ nǹkan ṣe yẹn ni ẹni tó fẹ́ lọ mẹ́ka tí ò lè lọ́mọ́ nǹkan ṣe yẹn ni ẹni tí ilé ẹ̀ wo tàbí táwọn ọmọ onílẹ̀ tán gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ àbẹ́ni tíjọba tán ní títí jẹ́ lé ẹ̀ nǹkan ṣe yẹn ni nǹkan tó ṣe mí kan mọ̀ rú ayé lóyún má ṣe jẹ́ kó pọ̀ tó ohun tí mo ń ṣe torí pé méjì náà ní ìran èèyàn láyé ẹni tó ń ṣe nǹkan àtẹni tí nǹkan ń ṣe ìláyé olúwa ohun tí mò ń ṣe jẹ́ ó pọ̀ dohun tó ń ṣe mí méjì náà ní ìran èèyàn láyé ẹni tó ń ṣe nǹkan àtẹni tí nǹkan ń ṣe ìláyé olúwa ohun tí mò ń ṣe jẹ́ ó pọ̀ dohun tó ṣe mí mo fẹ́ ló láyé mo fẹ́ bímọ láyé mo fẹ́ lẹ́nu ọ̀rọ̀ láwọn ọ̀rẹ́ mi nínú ilé bàbá mi ọlọ́run mo fẹ́ rọwọ́ mú kí wọ́n mọ̀ mí lólórí ìrí ọmọ ní gbogbo ọjọ́ kó dàbí ọdún ní gbogbo ọjọ́ kémi yóò máa jó kémi má ṣe ní rìsìn tí màá fi ké lẹ́la torí pé méjì náà ní ìran èèyàn láyé ẹni tó ń ṣe nǹkan àtẹni tí nǹkan ń ṣe ìláyé olúwa ohun tí mò ń ṣe jẹ́ ó pọ̀ ju ohun tó ń ṣe mí méjì náà ní méjì náà ni méjì náà ni méjì náà ni méjì náà ni àní méjì náà ni ìran èèyàn láyé méjì náà ni ìran èèyàn láyé ẹni tó ń ṣe nǹkan àtẹni tí nǹkan ń ṣe ìláyé olúwa ohun tí mò ń ṣe jẹ́ pọ̀ ju ohun tó ṣe mí méjì náà ni kọ́rọ́ wà nùrẹ̀ nínú ayé mi tí mo bá sílé tí mo bá ra mọ́tò kò tó nǹkan kan nínú oore tó lè ṣe amẹ́ríkà tí wọ́n bá ń gbọ́ mi tí mo tún mójú mi débẹ̀ nílùú saudi nílùú london o nílùú germany o nílùú paris o nílùú orlando kárí ayé tí ń bá mójú mi débẹ̀ kò tó nǹkan torí pé méjì náà ní ìran èèyàn láyé ẹni tó ń ṣe nǹkan àtẹni tí nǹkan ń ṣe ìláyé olúwa ohun tí mò ń ṣe jù pọ̀ ju ohun tó ń ṣe mí méjì náà ní ìran èèyàn láyé ẹni tó ń ṣe nǹkan àtẹni tí nǹkan ń ṣe ìláyé olúwa ohun tí mò ń ṣe jù pọ̀ ju ohun tó ṣe mí ayé lóyún kan má rò ó mo má sọ̀rọ̀ gan mo má kọrin gan mo má ṣiṣẹ́ gangan lọ́hùn má ṣe mí lóníṣẹ́ jẹ́ kí n lówó mi lápò kí n lówó mi nílé nínú àkáǹtì jẹ́ kó wọ́pọ̀ rẹpẹtẹ màmá mi sọ̀fà kó sọ̀fà lórí mi bàbá mi sọ̀fà púpọ̀ púpọ̀ lórí mi àwọn ọmọ ẹgbẹ́ mi jẹ́ ń lè tọ́jú wọn tíyàwó bẹ́ lọ́mọ ọlọ́run kó kún mi
karaye kan ma lo so so ku so nitori ti kan mo o aburu aye mi ilaye ba mi padanu ba mi re danu ki ma se ri bi mo tori pe meji na ni eran eyan laye eni to nse nkan ateni ti nkan se ilaye olohun ohun ti mo nse je opo jo to nse mi meji na ni mo ba porin sin ti mo bere sini jo won je anybody won je nikan lowo koda bi mo je ejo lajo ma ro ajo ma bere wa ni temi mi ba wa o temi mi ba wa o a o jaran to je rin lo inu mi o dun ko mo ru mo mu jojo e on to se ni ala o yo mu wa wa fi re ire lopo lopo ko fi pelu e fun mi ko le se ko ma kan to ba kan die to ya dun repete ma je ni god ma je kini reason ti ma fi sun fun omo mi la america oko dele la ko ma se fi ranse si mi bi apo iwe o omo ni canada omo mi ni london omo ni germany omo ni ni paris ire ajo olohun je kan kuro ile ko ma se ise aburu si mi tori pe meji na ni eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaye oluwa ohun ti mo nse je opo jo ohun to nse mi meji na ni ilo eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaye oluwa ohun ti mo nse je opo jo ohun to nse mi segun iri tori mi soja pe nkan nse mi iri tori mi soja pe nkan nse mi emi ni mo nse emi ni mo nse nkan lo je kin dana kin gbagbada le na lo je kin polorin ke ma kan lo everybody ka ma jo ibanuje aye mi iyan ti di gbere gbere lai lai a o tun rin pade mo ko mo alayo ojo lori re tori pe meji na ni iran iyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaye olohun ohun ti mo nse je opo jo ohun to nse mi meji na ni iran eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaye oluwa ohun ti mo nse je opo jo ohun to nse mi sebi iwa o iwa lo lenu e sebi emi emi mo lenu mi ohun to ba ohun mi ni ma fi bere lawa lawon olohun mo fe kole mo fe ra moto mo fe lola mo fe deni ila ojo nile aye ni mi o fe ri ku omo nile aye ni mi o fe ra teyin ku eni ma ku ko dagba ko darugbo ma je rin fese si ma je rin eni ton wa laburu ti n ba sise die ki n rowo lanla lola ti mu omo baba fatima olohun to ba dojo yen o to ba di time yen nilu nigeria abi kakiri atae to ba je ni to ni plane na fi ma mo pe lagbaja eyan ni ilaye olohun wara ti kini fun mi ore to wa lo mi ko ma si jabo jide mi omo sojo ko ma si ri ku ko ri ku omo tori pe meji na ni iran eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaye oluwa ohun ti mo nse je opo jo ohun to nse mi meji na ni iran eyan laye eni to nse nkan ateni ti nkan nse ilaye oluwa ohun ti mo nse je opo jo ohun to nse mi ilaye oluwa ohun ti mo nse je opo jo ilaye oluwa ohun ti mo nse je opo jo ohun to nse mi tori pe baba lo jesu ajara omo leyin nkan allahumma rabbana ma janji aimodi baba lo jesu ajara omo leyin nkan allahumma rabbana ma janji aimodi baba lo jesu ajara baba lo jesu ajara omo leyin nkan allahumma rabbana ma janji aimodi baba lo jesu ajara omo leyin nkan allahumma rabbana itan broda kan ni itan broda kan ni but that mo mo dada o lo si bi se
igba to gele won le ni kan bere ye o iyan kan noti o kan noti kale oni to ba ti de mo ni message kan o wa very important try ko yoju si mi bo se de lati bi se o be wo sile o o bo bata sile o o ku shirt ni kan pelu trousers ni die pelu slippers ko won sare lo si street keji ko lo yoju seni to wa wa loju ona ibi to tin lo lawon olopa bade won na koruga na ba ko ma won lati be lo odinu black maria o lati nu black maria to ba di nu ewon o lodun mokanla won tin wa kiri nile ese aimoji won ni baba baba e iyan lo sese kon esan ti e lo wa nke lori omo won a baba lo te so ajara se lo je so ajara omo leyin wa ilayi olohun mi o ma je Baba lo je so ajara omo leyin pa ala o ma ra ba na o ma je je ilayi mo ni baba lo je so ajara o lo je ju ajara baba lo je so ajara omo leyin kan ala o ma ra ba na o ma je je ilayi mo ni baba lo je so ajara omo leyin kan ala o ma ra ba na o ma je je ilayi mo ni lagbaja obi mo o ti wa mo wo mo ora mo bi gbogbo adua na ti se ile alawo won rele afa o won lele pasito igba to time kan ton ma riran si won ni baba baba e o abi baba e lorun won ni e lo seyun ah omo ti o mo gba ti baba yen o seyun ohun lo wa ti ise ti baba e to se baba lo jesu ajara omo leyin kan ala o ma ra ba na o ma je Baba lo Jesu ajara o Baba lo Jesu ajara Yani Baba lo Jesu ajara o Baba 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 lo Jesu ajara Eba Baba lo Jesu ajara omo leyin nko Allahu maraba na o ma je Baba lo Jesu ajara omo leyin nko Bo se ti mo se laye mi je kin jere ye o ani ori fun mi gaga bi ero okan mi ise ti mo se lojo ale ati yi ti ma fowuro se je kin ti se owo mi komo rudi ni ori bo dani loju ni mo se nfowo eso ya ise ti mo ba se ni ko lohun ko dani lejo e baba lo jesu ajara omo leyin nkan alahun maraba na o ma je ti la mo ti baba lo jesu ajara Ojogbo jato ju Olorun ma je oji ai moji Olorun ma ro ba na ma je je ai moji E bo lo ra fi oni oni je ai moji Olorun ma ro ba na ma je je ai moji Sheu akimu kekere o ma je oji ai moji shugbo Olorun ma ro ba na ma je je ai moji Baba titi samu ali ma je oji ai moji Olorun ma ro ba na ma je je ai moji Seidu baba iburo ma je oji ai moji Segun Akintola ni Olorun ma je oji ai moji Olorun ma ro ba na ma je je ai moji Olorun ma ro ba na ma je je ai moji Olorun ma ro ba na ma je je ai moji Ohun to ba mi oju ja lo Ohun to ba mi oju ja lo Emi ti mo fe le alara ko Emi ti mo fo omo alara bi o Ohun to ba mi oju ja lo oju ja lo Ohun to ba mi oju ja lo Ohun to ba mi oju ja lo Emi ti mo fe le alara ko Emi ti mo fo omo alara bi o Ohun to ba mi oju ja lo Ohun to ba mi oju
ojujalo ohun to ba mi ojujalo ohun to ba mi ojujalo emi ti mo fe le alara ko ohun to ba mi ojujalo labaja lo ga o ta medu lo ga eni kan je ni kan loko moruji ni iyan o kan mi tori ohun to ba mi ojujalo ohun to ba mi ojujalo emi ti mo fa le alara ko mo fa mo alara bi yo ohun to ba mi ojujalo ojujalo ohun to ba mi ojujalo ti mo wa mo ra won omo awon omo kekeke o tan sorire 25 years o ti ko le mole 30 years o ti sorire o lo 40 o lo 50 ija agba le lo ba won jagiri ni soju mi na se fe ya e wole ise ki lo nse to fi sorire itan kalubu won lo mo ko ni ládòkò olùkan ló ti wá sí èkó ibẹ ni kò jókòó sí ó má bàtàn kiri kémi ṣáàtì máa ṣoríire lọmọ ẹ lára ilé tọkọ ní gbogbo àdúgbò yóò ó mọjọ tí wọn kọ ó mọdé ti gbogbo ẹ pátápátá lórí kọmọ ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ èmi tí mo fẹ́ lè alára kọ èmi tí mo fọ́ mọ́ alára àdí o ohun tó pọ̀ mi ojújà lọ ojújà lọ ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ èmi tí mo fẹ́ lè alára kọ́ èmi tí mo fọ́ mọ́ alára àdí o ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ àlóhun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ èmi tí mo fọ́ mọ́ alára bí èmi tí mo fẹ́ lè alára kọ́ ohun tó bá mi ojújà ojújà lọ sọ ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ èmi tí mo fẹ́ lè alára kọ́ èmi tí mo fọ́ mọ́ alára bí ohun tó bá mi ojújà lọ. ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ èmi tí mo fẹ́ lè alára kọ́ fọ́mọ́ alára bí ohun tó bá mi ojújà lọ ojújà lọ ohun tó bá mi ojújà lọ ohun tó bá mi ojújà lọ èmi tí mo fẹ́ lè alára kọ́ èmi tí mo fọ́ mọ́ alára bí ohun tó bá mi ojújà lọ. ọyà làkọ́ mọ́lẹ̀ ká irò kó lo la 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 o se abo oluwa mi oba to le mi mi la kali ka iroko lo iwo lo ni gbogbo ope olohun oba latodun ti mo tin babo iwo ni mo ri oba re mi o re lo mi ara o iwo ni mo ri oba re lórí iṣẹ́ mi o ìwọ ni mo rí ọba rí làkàmúlẹ̀ kẹrù kò lò gbogbo olólùfẹ́ mi takọtabo lọ́mọdé pẹ́ lágbà ẹ̀ ṣeun ẹ má kú àdúró ti gbogbo wa ọlọ́run á fún wa lẹ́sàn ó ṣe gidi gan wálé òṣogbo máa wọ́n mi sí múra sí òṣogbo jọ ó ṣe mo dúpẹ́ bàbá tó ní fárúkì ẹ mọ̀ kó àdúró ti kàn mọ́ o èbó ló ra fíù sakara ìlàyé ọlọ́run ọba
ko ma se je ko sanse ti rara o isu oni ya wa lola mu omode baba fatima tuto wa sewu akimu kekere nu wa sewu akimu kekere nu wa eloyun lo nki esembo o ma je abini sa ebini seri akoda o seun da yo saxophone Femi ladugo mi basis Oluwa to sin o se gidi gan Itali di o seun o se shukura mi omo diola Batunde Yesu fun odun lami oku aduro ti biliki o se jide mi so lu segun segun baba titi ti beji omo ti aibo baba titi o se gan mele Samuel o se saidi baba ibro eku aduro ti mi iyalu morubu eku aduro ti konro la komole kairo kulo obekero ti mi omo lori drum so se gigan o se confidelixo kadiri omo mi o se gani asana tu omo mi ni o mama se saidi o se gan ma o le gbogbo wa la komole kairo kulo ada oran aki mu o se girigan sulemana salu la o se girigan alajashi tu mama fridausi ebu aduro ti gbogbo yin mo ki o ebu aduro ti mi kan mo o se gan jaja mi o oluomo eyan ti idri love gbogbo nle se ilayi olohun a mu ale san o se gan tai ba tu ayaba ido we ni lo lo bo pelu aspen aspen is ai ido se sulemana ilayi olohun ko du ti gbogbo wa la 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 ye lo yun ko ma ru o wini wini yame di o seun o da na aye loyun lo lorin ebo lo lo ni lo rafi usatara o se girigan sekere mi amedi gbogbo ile se o lokun mo le kairo ko lo eni to ta wa ba ko to yawo rin wa adupe lopo lopo o ilayi olohun oba to le ri aso gbogbo wa le san ju fun ibo se Kamaru di ni ye lo yun la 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 la